السلام عليكم ورحمة الله وبركاته. سورة الزلزال. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وخرجت الأرض أثقالها وكان الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. Ala ni wa nabi sura yi pelu tumare o wa bonsi olohun sura na ni an pe ni za suli silatela arlu zilzala kale ti bema gbogbo n ta fi saye ati awon ta fi sibe ati n ta fi ke won fugba die yẹtí ilé ọba tètè wá mọ̀ yìí báwo ló ṣe lè múra ìpalẹ̀ mọ́ ọjọ́ tó kúrò níbẹ̀ bẹ́ẹ̀ lẹni tí ò múra báwo lòun ṣe kúrò níbẹ̀ kò ní ṣiṣẹ́ tẹni tí ó kúrò níbẹ̀ ẹni tí ò ṣiṣẹ́ tẹni tí ó kúrò níbẹ̀ kò ní ní àtibọ̀tán bá a bá kúrò níbẹ̀ ẹni tí àtibọ̀tán rẹ̀ kọ̀dá níbẹ̀ ìpàdé òun ọlọ́run ọba rẹ̀ kò ní já síbò ti fẹ́. Nípa ilé yìí ilé ànẹ́ Mahama sallallahu alayhi wa sallam máa ṣe àlàyé fún wọn ìdáàzú ní ìlàdì láàlú ìlẹ̀zàlẹ̀ ní ìgbà tí a bá mi ilẹ̀ náà ní mímí tí a ti kọ́ọ́lẹ̀ fún nígbà tí a bá mi ayé jìjìjì ní mímí tí a kọ́ọ́lẹ̀ tí a ti kọ́ fún wàhálàjà tilẹ̀ ẹ̀rìndò àtẹ̀kàlàhà tí ilẹ̀ náà sì bẹ̀rẹ̀ sí mú jáde tó ń pọ̀ jáde látinú ara rẹ̀ gbogbo ohun tí ń jẹ ẹrù ńlá ńlá ti ń bẹ nínú ẹ̀ bí àwọn owó bí àwọn nǹkan èlò tó lówó lórí bí àwọn òkú ti ń bẹ ń bẹ̀ ní ìgbà tí a bá ti sin òkú náà sínú ilẹ̀ tí gbogbo ohun tí ń jára rẹ bá kúrò ikán jẹ tiẹ kòkòrò jẹ tiẹ ilẹ̀ ilẹ̀ náà jẹ tiẹ ó wá kó eegun eegun náà wá gbó ó tún wá ń kú gẹ́gẹ́ bí èlùbọ́ síbẹ̀ náà kò dí àwọ̀ ọlọ́run lọ́wọ́ iṣẹ́ tá a máa ṣe ní ìgbà tá a bá fẹ́ ṣe é àwa láwọn mọ̀ báwo ti ṣe tó pàṣẹ fún gbogbo ohun tó jẹ nǹkan wọ̀nyí lára ọmọ ènìyàn ẹ pọ̀ jáde kó tún máa di ẹ̀dá tí oníjẹ́ tẹ́lẹ̀ yìí ó ṣòro fáwọn ọlọ́run mo ṣe bí nígbà kan lọ́ wà lómi kó tóó di ẹ̀jẹ̀ kó tóó di ẹran bá a sí ká tó wá sọ di bá a ti sọ́dà tó fi wá wúlò fúnra rẹ̀ àti ọmọ nìkejì ìgbà tí eléyìí kò ti ṣòro àti tún wá sọ di bá a ti fẹ́ ní ìgbéǹde kejì kò ní ní àwọn ọlọ́run lá nígbà tá a bá ṣe bẹ́ẹ̀ ọ̀ká àlàlì ìǹsàánúmáàlàhà ènìyàn náà tí a bá ṣojú rẹ̀ níjẹ́ náà yóò máa wá sọ̀rọ̀ máàlàhà kí ni ìṣẹ̀lẹ̀ tí wọ́n eléyìí kì í ṣe tẹ́lẹ̀ kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tí ènìyàn bá sọ báyìí fúnlẹ̀ ilẹ̀ náà wà á sọ lọ́jọ́ wo yọ́ọ̀hún mọ ìdí tó dirú àkàbàrà bí ẹnìyàn bá ká àwọn ọ̀há
العذاب يومئذ تحدث وخبارها نيوجوجونا تيلنا ما سو بوبون تي سيلسي ati awon ejo ti e na ti o riro yo ma ro fun eniyan ti nsema pe kilo bi nse be kini le na ma ro lejo bi anna rabbaka aw halaha tani wo eniyan ti o nbi mi olorun oba to da e to di emi ohun lo fun ile na ni yoda lati ma se to nse eyi ti le na nse yi ko da se يومئذ يسدر الناس أشتاتا نيوجنا أجوجك أجوجنا أمن يوم توجد ننو ساريتا بوما أشتاتا لطوط وما توجد أشتاتا لوري أوليسي Ashita kan ti kojo kan li yura amalahum baba biwa kilo sta mi nse yi olodun ni ni ntaro gbo awon ase wa ti awon se o se ti o meji a o se yi li yura amalahum ti tori ka ye ba bi ha awon eniyan na ise won ti o gele aye si On le va kiki bosile tani kwande bahama maki ana iri an nabi pelu ala quran asi se ala yem ti afe emansi eyi ti a ofe kuro nbe asi gbogbo fun iri an nabi oye asi gba pe ojise ni iri an nabi laye lorun oje ise na debi ta fe ko oje de eni ti o bo wa so igbo mi re sile enu ko jese ni tire wo ko se san fun won wo ko mu won titun pe wo ko da won eni ti emi olohun da pelu agbara mi bo ti wo le to ati sa esan so re fun ko ni ni mila faman ya amalin bi ka da zatin khairan yara ila nabi li yura wa amalahum ti tori yi kale bi se won to ba se ha wa la fi fe gbe won gide na ni ojo ta n pe ni ojo ajinde o fi sele ojo ale ki ya ba ojo to se pe ni mo ri bayi da bayi ko de bi ojo na afi bi se re ba ti so da waman ya amali me ka da zaratin khayrun dan jarahu ومن يعمل مثلك على ذرة شرا يرى أن كان تبوا لسيس نيري بتولك ألا لوني جسنا وتي ولدك أو بلا ما أنت لولاتو أو وكاكو لوسيس كتيرين نسيري أجي أوتلومي كفن أو نسيبه كنت كالكوباسي ni awo olohun fi san esan fun bakana wa man ya amal mithka azatin sar an yarahu idha sulisilat al ardu zulzalaha wa kharajat al ardu athqalaha وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره إلى النبي باتلا ما سمع لويني يقول داجو
This way, I bought my bee some more. I bury the other. I be saying, okay, the poop, or put a car, but away. I want to be a sena okay, the be on my dear. Can't say, yeah. I be saying, okay, the be some more. I bury in the sana, we carry. Nisere beni osisane ati wa to bi toni a oni gbatelomi kuti e ese bo ti kelema una lo ma ri waman ya amal mizka la zarratin shan ya rab bena ile annabi eni kan to ba tun wa se ise isana adada ti sapojuwe ise re yi ọjọ́ sẹ ẹbú a ò ní pé nítorí ọjọ́ oníbí oní ẹni tó sọ ibi ọ́n ṣàìdá ó ti ẹ̀bùrú mú ẹ̀dá táwọn ọlọ́run dá àbí kò ti ẹ̀gbọ́ ti wa rárá káwá dìkún iṣẹ́ ẹbú rẹ̀ bọ́ bá ti mọ náà láìsí san ẹ̀sán fún un níbi eléyìí náà nìkan ti ń dé lọ́ọ́ bá ní muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní yànnẹ́bì ǹjẹ́ oníbí rẹ̀ bá ti ṣe iṣẹ́ máa ní òfin gba ẹ̀sán anabi ni bẹẹ ni bẹẹ bá ṣe dáadáa báwo lọlọ́wọ́ ti ṣe nígbà tí ó jẹ́ pé dáadáa lọ́n fẹ́ ká máa ṣe anabi ni bá a bá ṣe dáadáa débì nífẹ̀ẹ́ sí dáadáa láti ṣe ó lè fi kún ṣùgbọ́n iṣẹ́ ti àyídá àdéhùn tó ṣe ó ti ṣe ná pé òun ò ní ṣe àbòsí ìdá asúnìsìlẹtẹlẹ àrídòsílẹgàlàhà wà á kárajàtẹlẹ àrídòsílẹgàlàhà wà kálàlí ẹnsánumàlàhà yẹ ọmọ ìdín tó hàdìsó àhàbàlàhà bí a ń lọ bá ká ọhàlàhà. Yàwùmọ̀ ìsìn yẹ̀sì dúdú náà sùn àṣetáàtà nílẹ̀ yorùbá ò àmọ́ lọ́kùn. Bàmá ń jẹ amẹ́lí mi di kálá sáré tí ń kárẹ̀ rẹ̀ ń jẹrà hù. Bàmá ń jẹ amẹ́lí mi di kálá sáré tí ń sáré yẹrà. Bó tiẹ̀ ti jẹ́ pé ọlọ́run sàlàyé fún ànábì gbogbo ànábì ẹni ọba gbèsè dáadáa kan wá bá wa àwọn ọmọ mẹ́wàá àwọn fi rọ́pò fún ànábì ni wọ ọlọ́run mo sì fẹ́ràn àwọn ẹjọ́ mi èyí wò tó ọlọ́run ní ẹni ọba gbèsè dáadáa wá àdẹ̀fọ́ kúkú fún ànábì lẹ́yìn wò tó ẹni ọba wá gbèsè dáadáa wá a lè sọ di ìlọ́po mẹ́ta kọ́ máa jọ́gbọ̀n anabi ni èyí wò tó mo fẹ́ràn àwọn ìjọ mi ìwọ ọlọ́run báyìí lọ́wọ́ mo ṣe ń ṣe àlékún gẹ́gẹ́ àdéhùn tó bá anabi sọ nípa àwọn jama rẹ̀ bí yẹn bá ṣe dáadáa kan àádọ́rin a lè fi lékún fún àbí bí yẹn bá ṣe dáadáa akúkú lè padé bíi ọgọ́rùn-ún méje ìgbà tá anabi ọ̀wá fọlọ́run lọ́rùn lẹ̀ ẹ̀ ti mọ ọwọ́ lékún báyìí lọ́wọ́ sọ fún anabi pé débi tó bá wu àwọ ọlọ́run láà máa sin àdìpẹ̀lẹ́ náà dé ṣùgbọ́n ẹni ọba ṣẹ̀dá ẹyọ kan ìdí tó ṣe ní ọgbà a ò ní bùkù a ò ní lókun nípa eléyìí ó di ọwọ́ ẹni kọ̀ọ̀kan wa nígbà tí a ti rán ànábì pẹ̀lú alukur'an kò yé mi ọlọ́run ò fẹ́ gbọ́ mọ́ àfẹ́ni tó yé tí kò sí nínú àwọn tó yé tó ń sin kọ́lọ̀ ń kó fi wá sí mo fi wá sínú àgbọ́mọ́gbà kí ayé wa àti ọ̀run wa kí ọlọ́run jọ parí sí dáadáa ọlá kuran azeem ọlá fatiha bisimilahi rahmani rahim alhamdulilahi rabbil alamin arrahmani rahim maliki yawmi din إياك نعبد وإياك نستعين
Ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayri al-maghdubi alayhim waladdallin. Amin. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Isselekeji سورة الأعلى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فخدا والذي أخرج المرعى فجعله غذاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيى قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. سورة إنيتما الله أوابب النبي محمد láti wá kọ́ ànábì níbi ànábì ṣe máa gbà sin ọlọ́run náà ní ìsìn ti mímọ́ àti pé gbogbo tá a bá kọ́ ṣáájú ẹ̀dá ànábì yìí kìí ṣe torí ìta ànábì ni a ti dáhùn lẹ́dàá pé bí kò ṣe pé ti torí ìta wá ìjọ rẹ̀ tí a ń bọ̀ lẹ́yìn ni a ò sì lè mọ̀ nípa sísin ọlọ́run náà gẹ́bó ti fẹ́ lẹ́yìn mọ ọlọ́run ọba tá a máa sìn ọ ò lè mọ ọlọ́run tí a máa sìn lẹ́yìn mọ nípa àwọn iṣẹ́ ìsìn ọlọ́run a ò lè dá iṣẹ́ ìsìn ọlọ́run mọ̀ bí kìí ṣe pé pẹ̀lú ìlànà tó bá là láti fi mọ̀ wá ni èyí jẹ́ kánú àwọn ìlànà náà tó fi sọwọ́ sàn ní bahama ẹlẹ́ni wa nábì máa sọ fún wọn abíre aláya gan kí wọ́n tara rẹ bẹ̀rẹ̀ tàbí ìṣe máa bí kọlẹ̀ àlẹ́ máa ṣe àfọ̀mọ́ orúkọ ọlọ́run ọba rẹ èyí tí a máa wípé subhana allah wa bihamdihi subhana allah al-azim máa ṣe lọ́wọ́ ọba rẹ pẹ̀lú mímọ́ọ̀nì ọlọ́wọ́n ọba náà ọba rẹ aláàbá tó borí gbogbo ọba tó ga tó borí ọlọ́run náà lẹ́ni ọmọ àṣẹ àfọ̀mọ́ orúkọ rẹ̀ wà nẹ́bì ọlọ́run wo ni ọlọ́run náà ẹ̀lẹ́dí ìhàlákàbọ̀sánwẹ̀
ọlọ́run ọba yìí tí ọdá ẹ̀dá oríṣiríṣi ń tọ́dá pásà wá ó sì ni ó ṣe é rí ó lẹ́dá náà dọ́gba ní dídá bí ẹ̀dá ènìyàn bá kọjú sí wa ó ṣe é rí bẹ́ẹ̀ ènìyàn bá kẹ̀yìn ó ṣe é rí ó bá dẹ̀gbẹ́ ó ṣe é rí bẹ́ẹ̀ náà bá jòkóó ó ṣe é rí bẹ́ẹ̀ náà bá dìde àní kó ṣe é rí bẹ́ẹ̀ náà bá dákẹ́lẹ́ sọ̀rọ̀ ó ṣe é rí bó bá sọ̀rọ̀ náà ó ṣe é rí ẹ̀dá náà dépò pé bó bá sùn bá a bá bá ní ìdùbúlẹ̀ ó ṣe é rí mo kúnlẹ̀ ó ṣe é rí ọlọ́run ọba tọ́dá ẹ̀dá tó jẹ́ ọdọ́gba bẹ́ẹ̀ ọlọ́run náà lànà kan máa forúkọ rẹ̀ má ìrìn ànábì wàlẹ́dẹ́ kàdára fọ́fẹ́dẹ́ ọlọ́run náà tún ní ọba yìí tí ọpẹ́ gbogbo gbogbo gbọ́rọ̀ kálukú ti jẹ́ báàdá òun náà ni ó sì tọ́ kálukú sọ́nà lọ́ọ́ jẹ́ bí mo ti lọ́ọ́ jẹ́ ẹni tá a bá lọ́mọ lówó òun náà ni ó tọ́ sọ́nà bó ṣe lè lówó ẹni tá a bá ní kò ní í ní iṣẹ́ tí ó ṣe tí ò fi ní í ní òun náà lọ́ máa tọ́ síbẹ̀ àbó tiẹ̀ ti ní kó tún máa wá fẹnu lọ́tà pé òun ti nílé òun ò ní mọ́ ìwà tí ó hùwà tí ìrìn tí ó rìn tí ó fi dà bẹ́ẹ̀ ọlọ́run náà lọ́ máa ń tọ́ ẹni náà síbẹ̀ ẹni tó máa soríire ọlọ́run ọba ààrẹ tí mo ní ọmọ forúkọ ẹ̀ mọ́yìí náà ni yóò tọ́ sí ọ̀nà bí ó ṣe gbà soríire lẹ́yìn ìgbà tó ti kádàrá kalẹ̀ ẹni tí ó sorí ibú òun náà ni ó pè ó ní lọ́ọ́ sorí ibú lẹ́yìn ìgbà tó ti kádàrá ẹni títí ó máa gún lẹ́yìn kádàrá òun ní ọ̀tọ̀ sọ́nà ìrìn kó máa gún fún ẹ bákan náà lẹ́ni títí ó máa dàrú ọlọ́run tó sì gùn wọ̀nyí òun náà ni ọba ààrẹ tó mọ ní ọmọ ṣe ẹ̀fọ́ mọ orúkọ rẹ̀ wà nẹ́bì wàlẹ́dẹ́ àhàrájà ni mẹ́rin ọlọ́run náà ni ọba yìí tí ó mú koríko jáde èyí tí ń jẹ́ jíjẹ tàwọn ènìyàn alimara ana ni ń jẹ èyí tí sì ń jẹ́ jíjẹ tàwọn ẹran tilé àti tìgbẹ́ àti tàwọn ẹyẹ alimara ana ni ń jẹ́ gbogbo ibi tí abẹ̀mí ń bá ń gbé tí rẹ̀mí ń fi nǹkan tí ń bẹ dáadáa alimara ana ń jẹ́ ọlọ́run ọba tó mú gbogbo nǹkan ìjẹ wa tá a fi ń gbádùn gbèsè ayé jáde ọlọ́run náà ni ẹni tá a ní kọ́ ọmọ ṣe àfọmọ́kọ rẹ̀ wà ní muhammed fàjà aláwo gbòòsà àní àhàwà fàjà aláwo gbòòsà àní àhàwà koríko náà tá a pè ní mọ̀rẹ̀á ọlọ́run náà bọ́bá mu jáde akọgun bẹ́rẹ́ bọ́bá wa ya a máa yọ tú jáde láti inú ilẹ̀ bọ́bá ya ewé rẹ̀ a máa fẹ̀ ní fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá ya ewé náà máa wá nípọn àwa àdín tó gbó tí ó lọ lọ́wọ́ mọ́ bọ́bá dẹ̀ kan á padà máa wá rọ àbí á wá di gbígbẹ ewé tó ti wu ni á tún wá di pàìpàì gbòsàn àhàwá àdì àrọ́tí àgbà tí ó wà dúdú tí ó máa rún lẹ́yìn ìgbà tá a bá ti pa mú tí ó lẹ̀ mọ́ wa lọ́wọ́ ọlọ́run tó ṣe yìí nì òun náà lànà kò wọ́n ní máa máa fọ orúkọ rẹ̀ mọ́ zanu kiri uka falatansa zanu kiri uka falatansa ya rasulallah ìdí ànábì akọ ẹni kéwu ò ní gbàgbé ilẹ̀ masha allah àfihàn ọlọ́run bá fẹ́ láti lè tún ṣe àlàyé tóbi tó ti ṣe fún ẹ lọ nípa ìtẹ́lẹ̀ ìnáwó yà á láàmúlẹ̀ yára wọ́n máa yà káfá ọlọ́run náà òun lẹni tí máa mọ ọ̀rọ̀ tá a bá sọ jẹ́kẹ̀ òun ní sì í mọ èyí tí ẹnì kọ̀ọ̀kan ń sọ jẹ́ẹ́jẹ́ tí fi ń pamọ́
na ni ma oro didididi o na ni ma oro kele kele olo na ni ma nti an se ni ta ti gbugbo aye nba ni ri o na lo si ma yi ti egbo sikoro wanu ya siruka lele yusra wanu ya siruka lele yusra ile annabi awo se ide kusoro re awo se yorun si oro re lili yusra titi o fi bolo re de bi to fe bi ti o dumo lagbe ode aye re o lo bo ti fe awo si fi so wa so e o ni se wa o ni sisi titi o fi wa pade wa daada mada kiri inna fa adidira ili anebi mawasi wasi ma sarawa ma amu ni bagwele ti inna fa adidira biwa asito basi butu ule wulu ma kosa maasi yo sti wulu rere maasi ambili yo kada wa wulu zayaza karu man ya khasha sayasa karu man ya khasha wa yatajannabu ya ashka alladhi yasila an-nara al-kubra sayasa karu man ya khasha ani chi aman baro olohun to mo olohun lolohun bi o chi gbo yo pada wa boyo gba bi o ti lo yo pada wa lo wa si ne tori be o gbodo pe won kukulo musiwo won se ma ma se be wa ya ta jan na bu hal ashka wa ya ta jan na bu hal ashka en ti o wa wa sori ibule to di orun ye dina si arowa ikile to si olodun ban kilo ko ni esuma be ile yolo iru ẹni wo lẹni náà alẹ́bí yasila nnára lẹ́kọ̀ọ́bùnrà ẹni yìí tó so pé yasila nnára lẹ́kọ̀ọ́bùnrà ẹni tí ó máa wọ náà lẹ́bẹ̀ iná ńlá ńlá gbogbo àwọn iná ń bẹ èyí tà ń tàn pẹ̀lú epo èyí tà ń tẹ̀ tí ń tàn iná náà ni wọ́n èyí tà ń fi dídá àwọn wọ̀nyẹn iná kéékèèké ni wọn iná tọdọ ọlọ́run iná tọrún òun níná ńlá ńlá ẹni yìí tí ò ní tẹ̀lé ti wà nẹ́bì yìí tá a pẹ̀lú lórí ibu òun ni yọ̀wọ̀ iná náà tó mmadá ayé mú tó fèèhà wálá yàháyà lẹ́yìn náà tó bá dénú iná náà kò ní kú ikú tí ọ̀rá yẹn sinmi lọ́wọ́ ọ̀yà bí ayé ń bá ń jẹ́ ẹ̀yàn dájúdájú bọ́bá ti kú ọ láti sìn lẹ́yìn rẹ̀ bó sì ní ń ta ni bárùn ni bọ́bá ti kú ọ parí ẹni tó bá wọ náà tọ̀run kò ní kú ikú tí ọ̀rá yẹn sinmi lọ́wọ́ ọ̀yà wàhálà yàháyà kò sì ní bẹ̀bẹ̀ tí ó ṣe láǹfààní tí òun gbanú dání kọ́dí abdulhamman tezaka dájúdájú ẹni a bá ṣe mímọ́ ó ṣe bọ́lá nǹkan ní àṣẹ ilé ni ó jèrè wọ́dá karazi maran bí ìfọ̀sẹ̀nlá irú ẹni náà ó sì bẹ̀rẹ̀ sí dárúkọ ọlọ́run gbogbo ìgbà kọjọ́ ọ̀rẹ́ ń ohun kírun fọlọ́run ọ̀njẹ́ ó sì fọlọ́run ní gbogbo ìgbà balẹ̀ tó ṣe rú dalẹ̀ àyà àtàgbòrìyà ẹlẹ́ni wà nẹ́bì ní fún wọn gbogbo n tó awi ẹsẹ kẹlẹ ọsẹ tá a fẹ kẹ ẹsẹ ẹsẹ ayélẹwà máyà ẹsẹ ayélẹsà lórí ọrùn ayélẹpẹ ní bàbàrà wàlẹ àhẹrẹ tó ń sẹyìn wọn abuka. bẹ́ẹ̀ ni ọ̀run òun ló jù òun ló lóore ọ̀run yìí ni òsì ní tọ́ máa dẹ́gbẹ́ ayé sọ máa tán gbàtáyé máa ń dùn gbàná lòun máa tán bá a bá ti mú ọ láti yín nítorí bá mú ọ̀hún dùn lódùn náà lẹ́yìn máa bá lọ kò ní í tán ìyẹn máa bẹ gírí. iná ààzà lábí ìṣúfì lẹ́kúlẹ̀ ṣùfòfè ìbẹ̀rẹ̀ àhìmọ̀wá mú un sọ.
hada le fi sufil ule alayi ta bere sisu fu ade muhammed yi ta ni ko so fu awon ijo awon eniyan re ti mu ni won tele ti mu tori ti eda won awon alayi won yi la fi sufil ule dagdagu o wa nu awon tira ka koko ta fi ranse iru nta so sinu tira ti yi ta npe na alquran suuf ibrahim wa musa awon tira woni tira ta koko tira ta nabi ibrahim ati tira ta musa iru nta so pa fe ninu alquran ti e be na la se konu tira ti ibrahim be na la konu tira ti musa gbogbo awon ta fun tira ninu awon ojise ohun ta ko pa fe yi na la so fun pa fe ohun ta la nfe ninu awon tira ti e ohun na la so pa nfe mo tira ti won na tori eleyi wa ni bahama eyi ti moko na ni moko ohun ti mo fe ni mo fe ore te mi ori bi ti awon eniyan eyi to se pe ohun ti a ba gbo ti won so a o ni ba won nbe emi olohun ni gbogbo nkan je temi owo mi ni gbogbo nkan wa ohun ti kale ku ba se ye wa gba esa re ni waju emi olohun n o gbo tele n o mo tele ko mo si na ni igbesi ati tira fi wa ba won lori eleyi awa agbo asigba olohun dakun mo je ki asitani je wa lori gbogbo n ti a le pa n gbe se nigbesi aye wa olohun je olabo ani wa pelu iwo olohun mo je ko daru ola alquran azim ola fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين